ẹsẹ̀ ibẹ̀ ooo. Ta ni òwò nílẹ̀ yìí o, aya olówó la jẹ́. Ta ni òwò nílẹ̀ yìí o, aya olówó la jẹ́. Àìná ti rí onídẹ, ìkòkò onídẹ, làwa fi ń ṣe bẹ̀ o. Kúlù sọ, àbí amọ̀fẹ́ ìsọ. Kúlù sọ, àbí amọ̀fẹ́ ìsọ. You know what we are doing now? Because